Bismillahirrahmanirrahim. Dr. Praise and Repeat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya òkú wa tán. Lọ́la kó bá yà kú ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kú ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn ọ̀nà onígbàgbọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Aláràgbà yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlọ́ ní. Mo kí gbogbo alọ́lọ́kọ̀ òjọ̀kan, mo kí ọkùnrin wa, mo kí obìnrin, mo kí ọmọdé. Bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin àgbàlagbà tẹ ní àǹfààní tẹ ń gbọ́ mi ní òní. Etí yín tí ẹ fi ń gbọ́ mi etí náà ní di. Làákàyè yín tí ẹ fi ń digest ọ̀rọ̀ wa. Làákàyè náà ní ìjọba lágbára Èdùmàrè. Mo wá kí wa lẹ́ẹ̀kan sí i. Tó bá jẹ́ pé àárọ̀ ni a wà, mo kí gbogbo ẹ káàárọ̀. Tó bá jẹ́ pé ọ̀sán òní a wà, mo kí gbogbo ẹ káàsán. Tó bá sì jẹ́ pé alẹ́ òun náà ni a wà ní gbogbo àyíkáyè tí Ọlọ́run ti ní kẹ́ ní àǹfààní kẹ́ máa gbọ́ mi ní ìní kí gbogbo ẹ kálẹ̀. Orúkọ mi náà sì ni Dr. Muti Ọlátíbóyè tí ayé mọ̀ sí Ewé ń jẹ́. Ẹ rí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ lórí ètò yìí, ẹ má bínú pé a fi bẹ́ẹ̀ ṣe fídíò pọ̀ nínú ọ̀sẹ̀ yìí. Rísì ni pé ayé dídí ẹni kò jẹ́ kí aráyè àwọn agbègbè ibi tí a ti máa ń ṣe ètò. So láì ní jẹ́ kí inú ilé kó wà boring, náà ló jẹ́ kí n máa ṣe àwọn irú voice record báyìí kí ó tó máa jẹ́ àǹfààní fún gbogbo wa. Lẹ́ẹ̀kan sí ẹ má wá gbàgbé láti subscribe sórí ètò ìkélé ìkún fún wa ní àǹfààní lórí gbogbo àwọn nǹkan míì tí a ti ṣe àti tí a ti ṣe, torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Ẹ wá rí kí ni nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún wa ní òní. Nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún wa ní òní, nǹkan oríṣi méjì ni, àmọ́ nǹkan ẹyọ kan òní mo fẹ́ ṣàlàyé fún wa ní òní. Nǹkan tó fẹ́ kí n fẹ́ ṣàlàyé tí tòní fún wa náà ni pé ó ní arákùnrin kan tí ó pè mí sí ọ̀rọ̀ kan. Ó ní o ò ríru Ọlọ́run rí o, pé òun lọ sí ọ̀dọ̀ ẹnìkan. Nígbà tó ń dé ọ̀dọ̀ ẹni náà, ó ní ó ṣe kinní kan tí ó bà òun lẹ́rù. Mo ní kí ni nǹkan náà tó ṣe? Ó ní inú pépà funfun. Ó ní bó ṣe gba pépà yẹn lọ́wọ́ òun báyìí tó dà níyàn sí pépà yẹn. Ó ní tó mú ẹ̀wù kan tó dà sórí ẹ̀. Ó ní gbogbo nǹkan pátá tí wọ́n bá òun sọ pátá ni ó hàn nínú ìwé náà. Mo wá rẹ́rìn pé gbogbo eléyìí ọgbọ́n jìbìtì ni, àmọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run tó bá di next week agbára Ọlọ́run á ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé lórí bí wọ́n ṣe ṣe nǹkan yìí. So èyí tí a fẹ́ bára wa sọ ní òní, tó bá di next week lágbára Ọlọ́run, àṣírí tí wọ́n ń lò, ìyẹn tí wọ́n fi ń bá pépà sọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo nǹkan tí èèyàn bá sọ ó ní yóò hàn nínú pépà. Gbogbo nǹkan eléyìí ọgbọ́n jìbìtì ni. Ọgbọ́n jìbìtì ni. Tí a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa nǹkan idán fẹ́ẹ̀kì, mo fọlọ́ba sí ẹlẹ́rìí, mi ò lò fún yàn rí. Mo fi títóbi Ọlọ́run mo fi sí ẹlẹ́rìí, mi ò lò fún yàn rí. Àfi tí n bá tún tú àṣírí ẹ̀ sáyé pé nǹkan báyìí o, ẹ jìnnà sí. Tó bá yẹ pé nǹkan kékeré lèèyàn mọ̀ kéèyàn ṣe fún yàn, k'Ọlọ́run fi àṣẹ sí. Tó bá ti ṣe writing, ìwọ fi yókù lẹ̀ fọwọ́ Ọlọ́run, fi yókù lẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ kó wá ní torí kó fẹ́ gbó lọ́wọ́ èèyàn, kó wá mú pépà kan wọ́n ní dàníyàn sí, kó dá kíní kan sí, gbogbo nǹkan tí wọ́n á sọ kó wá hàn bí pépà bá burúkú rọ́ ni. Tàbí kán gbé pọ́ọ̀tù fún yàn kí wọ́n tọ̀ sí, kán gbé kaná kó di pé wọ́n bá ọmọlé tàbálà ń gbanú tọ̀. Ọlọ́run ó sọ wá ju ìgbà náà lọ. Pẹ̀lú àṣẹ Ọlọ́run a máa ṣàlàyé bí wọ́n ṣe ń lo àwọn ọgbọ́n burúkú yìí. Màá ṣàlàyé. Ẹ wá rí èyí tí mo wá fún wa ní òní. Òun náà ni tí
ọwọ́ tán bá lọ́wọ́ wà lára èèyàn tí wọ́n ní ọwọ́ ayé wà lára èèyàn ò ní solution tó mú wá fún wa ní òní. Kí ni nǹkan tá a fẹ́ wá? Ẹ jẹ́ ká wá ewé ewúro mẹ́jọ. Ó dáa tá a bá rí èyí tí ò lójú, tá a bá jẹ́ pé èyí tó lójú náà lárí náà déédéé. Fún ìbéèrè lórí ewé ewúro, ẹ dákun kì í ṣe ewé ewúro tá a lọ rà lọ́jà o, kì í ṣe gbígbẹ o, tútù la fẹ́ lò tá a já fúnra wa. Ewé ewúro mẹ́jọ, ẹ jẹ́ ká tó mẹ́jọ, mẹ́rin sẹ́gbẹ̀ ọ̀tún, mẹ́rin sẹ́gbẹ̀ òsì, kó wá jẹ́ kó straight tẹ̀léra wọn bí ìgbà pé a tẹ ifá ìjì ògbè. Mẹ́rin lẹ́gbẹ̀ ọ̀tún kó wà ní straight line, kó má wà ní horizontal line, straight line ni kó wà. Mẹ́rin lẹ́gbẹ̀ ọ̀tún, mẹ́rin lẹ́gbẹ̀ òsì. So ká wá bu iyọ̀ sí orí ewé mẹ́jẹ̀jọ yìí. So ká wá lọ kó bá ṣe lè lọ, kó bá tá a bá ń lọ ó lè dàrú, kò mẹ́ni. So tá a bá ti lọ, ẹ jẹ́ ká fi ọṣẹ kó. Tó bá wù wá a lè lo ọṣẹ yìí fọ́jọ́ mẹ́ta. Tó bá wù wá a lè ṣe ọṣẹ sínú ké ká máa lò. Iṣẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà mọ́wọ́ kúrò tó dájú ni. Ọlọ́run ọba ò ní dá wa láàmú. Tí èèyàn bá jẹ́ nìkan tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ tí ó ní gbogbo ẹ̀ dàrú, gbogbo ẹ̀ bákan bákan, ẹ jẹ́ kó lò. Tí èèyàn bá sì jẹ́ nìkan tó jẹ́ pé ó máa ń lálàákàlà, ẹ jẹ́ kó lò. Bí èèyàn bá máa ń ní ogun promise àfẹ́, ẹ jẹ́ kí wọ́n lò ó. Ẹ wá rí ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ́nà lénìí. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Ọlátìbóyè, tí ayé mọ̀ sí ewé ń jẹ́. Ẹ má jẹ́ ká bá wọn dandan wò. Nítorí pé ẹni tó bá dandan wò dandan ni kó rírì kúrì. Bẹ́ẹ̀ nìkan máa ń sọ fún yín pé iṣẹ́ kan wà, gbé wá ni yóò gbé 30 million wá, ẹni kó lọ ṣe fún àwọn fámílì ẹ̀. Ẹni kó lọ ṣe fún àwọn fámílì ẹ̀ o. Mo máa ń pa òwe kan ní gbogbo ìgbà, tèmi yé mi. Kí lòwe náà ni pé ẹrù awo ọ̀gbẹ̀rì ní rù. Ní ẹrù kẹ́rù o lágbára Ọlọ́run. Wọ́n lè tìyàn pé lọ wá nǹkan báyìí wá, lọ wá nǹkan báyìí wá, ká fi ṣe nǹkan báyìí, ká fi ṣe nǹkan báyìí. Ẹ dákun ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ jẹ́ ká ṣọ́ra sí ìwọ tó bá pààyàn tàbí o lọ wá nǹkan èèyàn tí wọ́n fi bá ẹ ṣe nǹkan, kò sí àní-àní fún ẹ. Má fi ọkàn balẹ̀ lórí ẹ̀. Má ṣe fi ọkàn balẹ̀ lórí ẹ̀. Má fi ọkàn balẹ̀ lórí ẹ̀. Ẹ má jẹ́ ká bá wọn wá kú wa. Ẹ wo wàláhì ẹlẹ́dẹ̀ ó dọyọ̀ ní ariwo ẹ̀ ní ó pọ̀. Kò sí bí a bá ṣe sọ pé a jẹ́ onísùúrù láyé, ẹ̀yin onísùúrù òun náà ni Ọlọ́run wà. Kíní kan ni mo kàn máa ń sọ fún yàn ni pé nǹkan tí wàá máa ṣe jù òun náà ni àṣẹ̀tà. Má jẹ́ kí ọ̀tá kó borí mi. Nítorí pé tí ẹ̀mí ẹ bá gùn, ó ní ẹ̀mí gígùn ní ń sànyà. Ẹ̀mí gígùn ní ń sànyà. Ìwọ tí wọ́n ṣe nǹkan burúkú fún tó sì ṣiṣẹ́ fún ẹ, tí wọ́n sọ pé o sólè owó kan tí wọ́n ṣe fún ẹ tó dẹ̀ ṣiṣẹ́ fún ẹ, àti kọ́ náà ni pé wà lówó lọ́wọ́. Wọ́n kàn ti fi nǹkan burúkú wọ́n ti fà á. Ńgbò bá dẹ̀ ní tán tó bá di wọ́n ní 10 years wà lò láyé, wà ní o mind 10 years yìí wà máa fast lójú wọn nìkan. Ọlọ́run ní dá wa láàmú, àdúrà wo gbà. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò ilẹ̀ kan sí kílẹ̀ kó fún wa láǹfààní lórí àwọn kan mi tàti ṣe. Tó bá dìgbà mí, a tún máa mú ọ̀rọ̀ mi tó tún yàtọ̀ sí eléyìí wá. Ó dàbọ̀.